ọlọ́jọ́ yìí happy birthday to you. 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 ọlọ́jọ́ yìí bí akíyẹ pé ó kú oríire ẹ̀mí ẹ̀ tó lè kàn ó bàbá ẹ̀ dúpẹ́ ẹ̀mí ẹ̀ àṣẹ púpọ̀ ẹ̀mí ẹ̀ àṣẹ púpọ̀. ẹlẹgbẹ́ ẹja lọ ẹja ilé ọ̀jọ̀gbọ́n akéwì tó dáńtọ́ òní gan ni ọjọ́ ìbí ọmọ ní ìnọ́sùn àbíkẹ́ ọmọ Ayétoro mẹ́jọ ọmọ Aṣẹ́toro kó o tó jẹun lọ́lá Olódùmarè ikú rẹ̀ ò ní yá kánkán agbéni akéde agbéni eléyìí bọ̀rùn báyé bá gbé ìdílé kalẹ̀ ara ni wọ́n máa fi san àbíkẹ́ jata ọdọọdún làárọ̀ kú ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ mi lórí àtẹ ká máa rí ẹni rere lọ́lá Ọlọ́run ìgbà rẹ tó wá nù yóò wá ní tán àbíkẹ́ ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń wọlé lọ́lá Ọlọ́run ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń jáde lọ́lá Ọlọ́run bá ní láàrẹ̀ wà ní kéré ó ní oṣó ìráyàlẹ̀ àjẹ́ ìráyàlẹ̀ ọmọ aráyé ò ní rí ẹ mú ó ní atẹ́ ló bí alátẹ̀fẹ́ ọmọ Òdùwà nífẹ̀ẹ́ lọ́lá Olódùmarè ìwọ́ tẹlẹ̀ yìí pẹ́ torí ọlọ́dún tó mọ ọdún ẹ̀ lọ́dún tọ́dún bá ti pín ṣe bóyin ló ṣe tiẹ̀ nínú afárá ìpín ṣe tiẹ̀ nínú karahun bójò láṣẹ ṣe tiẹ̀ lápá ọmọ aláṣẹ mo ní àṣeyí sàmọ́dún iwájú náà lọ́mọ lọ ọyá já ilé bàbá rẹ̀ jáde bí wọ́n gbé bí ẹ lọ́mọ Ayétoro jìnnà débi ká wá wọ mọ́tò níbẹ̀ ó kú ọdún àbíkẹ́ bí wọ́n lọ́mọ Ayétoro mẹ́jọ ọmọ Aṣẹ́toro kó o tó jẹun ẹbí wọn lọ́mọ owó yẹlé òsì yẹta òsì oyọmọ èèyàn òtòsí ló ṣubú lọ́jà lábàfẹ̀rí sí olówó lè abayín bá ṣubú lọ́jà ariwo la fi ta àbíkẹ́ òkú ọdún ọmọ ẹni ìṣẹ́ bá wù kó wá wí àbíkẹ́ ìṣẹ́ òkú ọ ọ̀rọ̀ lówó èmi rẹ bí abayín adirẹ òtòsí ní jẹ láàrin ìgbẹ́ olówó lè abayín ní jẹ ní gbangba oko èyí ni bí wọn bá bá tẹbi daré bí abayín òkú lè yẹ lẹ́jọ́ bàbá tí kú sóko ó dá pọn òkú dọ̀ràn sí baálẹ̀ lọ́rùn àbíkẹ́ máa gbọ́ ìtó kí lomi wọn ló dé gbọ́ tààrà lómi àwọn ọ̀fà èdè gbọ́ bàbá tẹbi daré àbíkẹ́ òkú ọdún ọmọ ọ̀rọ̀ yálù ní ọmọ ọ̀rọ̀ yálù àbíkẹ́ òkú ọdún ọmọ akẹ́yà kọ́ lọ́rọ̀ gbọ́ ọ̀rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ bá jẹ́ ilẹ̀ abayín bọ́rọ̀ bá gbọ́ kí lọ́rọ̀ ó ṣe òkú ọdún ọmọ ògògbó ikú mọ̀ tí gbórí wá ilẹ̀ abayín rẹ̀ ránkàn ní jójó àwọn sàmbàsàmbà òkùnkùn ọmọ ẹgbẹ̀rún àkàrà òkú ọdún ọmọ òkúta gbídọ́jà tí ò ta ọmọ òkúta gbídọ́jà tí ò lówó lórí bóta bá yín dáṣọ fún tán pèlè kú ẹ̀ka nílé ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ òkú ọdún ọmọ ẹ̀ka mọ lísà bímọ gbòǹgbò àkàlà èmi wọn lọmọ erin jogún ọláàmọ òsínlẹ̀kùn palẹ̀ kò ní ọmọ arí ní ògo lójú ogun ọyà tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ àpáàdì ní ṣáájú onífọ̀nà lọ́lá Ọlọ́run ikú rẹ̀ ò ní yá kankan ẹgbẹ́gbẹ́ lọmọ ó wú sí nílé ara jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdágbó nìkún gbódù àwọn kì í kẹ́jú kú ìwọ́n ti sọdún èyí kọ́lọ́run ọba jẹ́ oṣù èyí tó pọ̀ ọmọ aláṣẹ ló ń fèyí kẹ́ délédélé ó ní òkú ọjọ́ méjì jọ mẹ́ta àlàbá yín tí ò ní bèjì rí kó jẹ́ ìbára wa ṣe ẹjẹ́ jọ sàmì ẹ̀.